káàbọ̀ padà sórí ètò Miliki Express gbogbo ẹ̀yin ará ilé lókùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà plus tó ní oyún inú including màmá ẹ̀ you know ẹ̀yin ará ilé pẹ̀lú ìdùnnú àti ọ̀yàyà ẹ bá mi welcome àlejò mi lórí ètò Miliki Express fún ìgbà àkọ́kọ́ ọba àrà bàbá ẹ bá mi káwọn ará ilé. ẹ ṣé olóòtú mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lọ́ọ̀dẹ̀ níbi gbogbo lórílẹ̀‐èdè àgbáńlá yé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ ojú etí tẹ̀dẹ̀ fi ń gbé wa bákan náà kò ní di ètò ní Miliki Express ètò ní mo ṣe ní Miliki Express ó dára Miliki Express ètò ní Miliki Express ó dára Miliki Express ètò rere ni wọ́n gbà káàkiri o àgbáyé o Miliki Express ètò ní ọba ara ló bá mi ṣe tèmi o ó ṣeun o ọba ara ló bá mi ṣe tèmi o ó ṣeun o ọba ara ló bá mi ṣe tèmi o ó ṣeun o ọba ara ló bá mi ṣe tèmi o ó ṣeun o. That is to say mo ti gan pa bàbá ẹ kú dédé àsìkò yìí ṣé pé mo grab yín bẹ́ẹ̀ mo grab copy mi ẹ dẹ̀ follow me straight away olúwa ṣeun. Kí ni orúkọ yín gangan? Orúkọ mi ni Evangelist Rotimi Onimole tí gbogbo ayé mọ̀ sí ọba àrà 1. Ọba àrà 1. Níbo ni ọmọ bíbí ìlú wo ni? Ọmọ bíbí ìlú Ìsàlẹ̀ Èkó ni mí. Adé tó sì máa tètè wá síbí lọ́jọ́ sí ó ní ọmọ bíbí ìlú Èkó àwọn náà tún dé ọmọ bíbí ìlú Èkó àtọ̀húnrìn wa gbogbo wa. Àwọn àtọ̀húnrìn wa wọ́n mọra wọn. Bọ̀dá ẹ bá. Àwa tá a di lémú tá a jẹ́ ọmọ bíbí ìlú Èkó àmọ́ra wa. Ẹ mọ̀ ṣe báyìí. Ọmọ ọ̀gá Onímọ̀lẹ̀ lèmi ní ìlú Èkó. Ṣé full breed yìí ní àbí half breed? Ẹ̀yin lẹ́mọ̀ yìí tẹ́ ẹ sọ bóyá full breed ni mí àbí half ni mí. Tèmi kọ́ ni pé bàbá tó bí mi ọmọ bíbí ìlú Ìsàlẹ̀ Èkó ni tí ìyá mi jẹ́ Èkìtì ẹ má pè ní half. Ṣe ti rí yàrá lẹ́yìn náà mọ̀ half breed ni wọ́n jọba Èkó. Ọmọ bíbí ìlú Èkó lè mi wọ́n forí tèmi sọlẹ̀ sẹ́kọ̀ọ́ ni. Wọ́n lè forí yín sọlẹ̀ sẹ́kọ̀ọ́ gbogbo. Àwọn àtọ̀húnrìn wa wọ́n dẹ̀ mọ́ra wọn. Èmi náà sọ. Ẹ̀yin lẹ sọ yẹn o àwọn àtọ̀húnrìn wa lè ní sọ. Ẹ jẹ́ ká sọ hospital wa honestly half breed yìí ẹ̀ ń ṣe full breed. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ó dáa tí ti bàbá ló máa ń claim ní àbí ti ìyá. Ṣẹ̀rí wọ́n máa ń claim ti bàbá. Bẹ́ẹ̀ni. Ti bàbá náà ń claim quite alright yes. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹyẹ ṣe full breed sẹ́. Ọmọ Ìsàlẹ̀ Èkó lè mi ní ìgá Onímọ̀lẹ̀. Oh God. Ní Ìsàlẹ̀ Èkó ti wá. Tí ò ń ṣe ti yín. Mi ìfẹ́ gbàrìbá. Ẹ tẹ́ gbàrìbá. Bọ́dá ń lé mi léré. Ẹ gbàrìbá. Ìwà gbàrìbá mo ti bínú màá kan gidi lónìí màá kan gidi. Ọ̀rẹ́ tó bá pẹ́ lọ́mọ Èkó ni yín lóòótọ́ tó dẹ̀ dá yín lójú pé ọmọ Èkó ni yín ó yẹ kọrin 3 tán kan lẹ́kọ̀ọ́ ẹ kọ fún mi. Ẹyọ o ayé ele ẹyọ o ẹyọ o ayé ele ẹyọ o ẹyọ bàbá ń ta wá tó fi góòlù ṣeré àwa onísanwó oníbodè ó di mélòó bẹ́ẹ̀ yẹn. ẹ̀ẹ̀kọ́ tán ṣé ní mẹ́ta lẹ pé ó yẹ kínní. mo mú bẹ̀ ni. ó yẹ kínní. ìkínní nìyẹn. ìkejì. à ń pọ́ sí eríya bọ́ ṣe kéré mọ́tò yẹn àwọn tó wà níbẹ̀ o àwo ni wọ́n o. kí ló dé tí mò ń jogun mo máa ń mira kẹ. ẹ máa mira ni. mira. àṣẹ náà ni. mi ìmira ó yẹ ẹ̀kọ́ kẹta. kí ló dé báyìí ṣòtọ́ ṣẹ́rí half-breed ni wọ́n lè kọ́ tán half-breed ni wọ́n ṣe full-breed ẹ̀yìn náà mọ̀ yìí ni mo ló fọ fún yìí ni mo lábọ̀. ṣé bá mẹ́yẹ bọ̀ lápò ni ẹ̀yẹ kílẹ̀ mú bọ̀ gan-an. ó lágbára o full half-breed ni yín half-breed ẹ gbà bẹ́ẹ̀ kẹfílẹ̀ bẹ́ẹ̀ ṣé mi wá báyà mi pàdé lórí ètò lẹ́rìí báyìí Ọlọ́run ṣàánú mi. ó inú ti dà mí. kí wọ́n jẹ́ ní ó ta yín. ó yẹ ẹ̀kọ́ kẹta tó bá dá yín lójú. ẹ jẹ́ a máa bí ètò lọ. kò sí nǹkan tó jọ ẹ̀kọ́ kẹta ẹ̀ṣẹ̀ yín náà rí ẹ̀yin náà. ó lágbára o. ẹ̀kọ́ kẹta bó bá dá yín lójú ẹ̀kọ́. ṣe rí i pé mo tì yín sí free èmi náà dẹ̀ máa mú yín. kò sí ọ̀tá ẹ̀ máa ṣe. lẹ́kọ̀ọ́ rákété o ilé ọgbọ́n àrọ̀ dẹ́dẹ́ kó má máa sá èkó alómísà alẹ́gbẹ̀lẹ̀. ṣótán. ẹ̀kọ́ délẹ̀. mo ń gbọ́dọ̀ ń kíra yín lẹ́ẹ̀kan pé èèyàn mọ Àkúrẹ́. bẹ́ẹ̀ni ó yẹ yes please. ẹ̀kan ni 3 tó ń kọ l'Ákúrẹ́ fún wa ibẹ̀ ni mo ti fẹ́ gbà mú yín ilẹ̀ mọ́ bá yín lé nu. bàbá mo máa ní ọ̀pọ̀lọpọ̀
mo máa ní ọ̀pọ̀lọpọ̀ respect fún yín o. Ó ti yá. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé èmi ni mo ní ètò, èmi ni Ọlọ́run jogún gbogbo àfihàn fún torí pé èmi ni ìyá gbogbo. Ṣùgbọ́n fún àwọn tó ń wò wá ńlé, àwọn ló lètò. Èmi mo ṣáà ní àfin. Ẹ ṣe tẹ́ ẹ láàfin. Ẹ ṣe. Ẹ kọ mẹ́ta tó ń kọ fún wa. Àwọn ará ilé fẹ́ gbọ́. Àbí mọ́mì kí lẹ́yìn fẹ́ ṣe? Ṣé ń gbọ́ nǹkan tí ìyá yẹn sọ? Wọ́n láwọn fẹ́ gbọ́. Ṣẹ́rí èmi tí mo jókòó yìí. Bàbá ẹ mọ̀ pé full breed ọmọ Àkúrẹ́ lèmi, full breed Ondo State. Kò sí mixture, kò sí nínú, kò sí lẹ́yìn. Mo rí yín bẹ́ẹ̀. Ibù nínú ọ̀rọ̀ mi gan Àkúrẹ́ yọ jáde. Èmi lọ́mọ Àkúrẹ́ olóyè bẹ́ẹ̀kùn. Ẹ lè fọ̀rọ̀ bó mọ́lẹ̀, ẹ kọrin yẹn fún wa ká gbọ́, wọ́n fẹ́ gbọ́. Àwọn ará ilé fẹ́ gbọ́. Ọ̀bàrà, ok. Èmi náà mọ̀ ìpè lóye mẹ́kún. Àkúrẹ́ lómi méje hàn péjèèjì lálà. Àlà kan gorí àlà ó domi ọmọ. Àlà kan gorí àlà ó dàlà náà yẹ. Oyè ayẹyẹ o. Oyè ní mo ti yá o. Mo bòye lọ o. Ẹ ṣe ó de ní o. Ẹ mú kejì. Ìkòkò ìpanamọ́ ọmọ Jésù ìbọn. Ìkòkò ìpanamọ́ ọmọ Jésù ìbọn. Mi kólókò tí gbàgùnrín ojúmọ̀ròdò. Mi kó lọ ní kò dènà dé ẹ ò kí Jésù bá jà o. Mo rò pé máa ṣe mistake nítorí mo mọ̀ ìtẹ́ ẹ̀kọ́ yìí. Àgbẹ̀ yóò rà mí, àgbẹ̀ mi o. Àgbẹ̀ yóò rà mí, àgbẹ̀ yìí o. Ìrayọ̀ mo bá láyọ̀ ṣayọ̀, àgbẹ̀ yìí o. Àgbẹ̀ mi náà. Yẹlẹyẹlẹ, mo ti gbàgbé yìí ń jàre. Àwọn òkè mo lè kọ̀ mí. Méjọ lásì mi ọjà. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nílé bàbá mi kọ́. Méjọ lásì mi. Ilé ìyẹ́jọ́ bí ya. Ilé àbájọ bí ya. Owó ló wá fojú mímọ́ báyìí sí torí Ọlọ́run. Bí mo tiẹ̀ fẹ́ fún yín, màá fún yín méjì àtàbọ̀. Ẹ lè ṣe yìí mí. Cultural dance, orin cultural dance lẹ́ ń kọ yìí. Ṣé bí orin Àkúrẹ́ lẹ ní kí n kọ? Mo fún yín méjì àtàbọ̀. Láíláí Ọlọ́run nígbà bẹ́ẹ̀. Ó dáa, mo fún yín mẹ́ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ ní ilé gba mẹ́ta bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ fún mi ní mẹ́ta mi tán nítorí mo fún yín mẹ́ta yín tán. Bó ti jẹ́ pé full half breed ni yín. Torí pé ẹ̀yin ìyá wa, ó dáa mo fún yín. Orí yín yọ yín. Ọlọ́run gan mọ̀, orí yín yọ yín. Ẹ lágídí o. Mo ní. Lágbára o. Mo máa ń momi tútù lára àárọ̀ nìkan lọ́wọ́ ṣàánú mi. Ẹ máa bomi sínú rẹ̀. èrè. mi ní agídí o. Mo kàn máa ṣe agídí lórí ètò nírọ́ ni o. Mo jẹ́ntù gan ni. Gbogbo àwọn tó mọ̀ pé mo jẹ́ntù. Ẹ̀yà rẹ̀ ṣe bẹ́ẹ̀ dá mọ̀. Àwọn tèmi lérò pé mo jẹ́ mi. Èdè náà fìtì mi. Ó lágbára o. Bàbá, ẹ bá mi sọ fún àwọn aráalé báwo ni orin kíkọ ṣe bẹ̀rẹ̀ gan àti wípé ó tó ọdún mélòó tẹ́ ti ń kọrin. Ìbéèrè ńlá rèé o. Orin kíkọ mo bẹ̀rẹ̀ orin kíkọ láti bí ọdún 1996.